Thank you so much, sir. I do pay for long. So to get started, my way I'm a balloon can see my God near you, Kiyama with the enemy, and that will serve as our only prayer. Even if you do not know it, just try to pretend as if you are saying it. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت ورحمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد Toja se pin o pagado ni e ba ni awon lo ode ani to e ma lo Olorun ba wa jine ron e je ke mi wa be mi ti se wa yi so ba gugu wa Olorun fun ala afia ina to pe fun ni kokan wa awon adua ti awon fara wa okale fun wa ti a ma nfin be Olorun fun gugu e ti ojo ko le iru eleyi ti din ja se pe a fin be Olorun pe yi ti won se le ni ma je won fi dagbere kuro lati kuro lara wa ninu adua ti won ko kale fun wa ti a ma nse a tun fin bere anu Olorun fun yi ti o tin be lowo won Olorun to ba wa sanu fun wa ju bayi lo ninu adua ti a ko kale o to wa fun anu Olorun atawon atiyawo atawon omo igbesi aye ti won tin lo yin tin da ti won tin dupe Oluwa ma je o daru mo lowo ninu adua ti awon alfa wa ko kale fun wa ati tun rin be o to wa dije bi eyi ta bi nbe Olorun fun abo yen protection pe fisore somi dabore bomi atemi ataya atoma gbogbo ebi mi je ka bore omo be pelu wa nitori pe ale dara wa so leyin ri Olorun abi Olorun pe oba ti o ni agbara ati so ni ju gbogbo eni ti so ni lo ki wa da pe mo se so to o to pada escape mo mi lowo na ni abu Olorun ni Oluwa Musa ba wa so yin ba wa sanu fun yin ninu adua ti won ko fun mi ni biba yi gbogbo awon ti won je ololufe yin ti won ti de bi koda tawon ti tun bo wa atawon ti o tun pada mo pe bi I'm sorry you excuse ba yin o je ki koda raye jade wa mo anu Olorun ti nbe lowo ti ti won na Oluwa mo gba adanu lowo enu kokan won ninu adua ti awon ibomo wa ti won ko fun mi nu ni pelu ogun Olorun àwọn láǹfààní àti máa wí ní ṣísẹ̀ntẹ̀lé lérara wọn bí wọ́n ti kọ́ fún mi Oluwa Musa gba ní ìbáadà fún wa ìjókòlẹ̀ àdúrà tí àjókòlẹ̀ yìí fún brọ́dà wa Mr. Olatunji Somanu àwọn ni wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbílẹ̀ ní àwọn bẹ̀rẹ̀ àdúrà wa pẹ̀lú istighfar tamọ̀ sí àforíjìn ògbẹ́ni wa fẹ́ gba nǹkan níwájú Olorun a kọ̀kọ́ tọrọ pé foríjìn wa lẹ́yìn àforíjìn Olorun Olorun a ni mo ṣetán láti máa sàánú yín láti máa kẹ́ yín láti máa bò yín láṣìírí gbogbo wa lápapọ̀ aláǹfààní àti wí astaghfirullaha innahu kana ghaffara awi mẹ́wàá mẹ́wàá lápanupọ̀ wa bismillahir rahmanir rahim astaghfirullaha Astaghfirullaha Allah ghafur rahim min amrina rashada ya Allah ya hayyu ya qayyum ya fatah ya qarib ya mujib ya mujib amin iti ya fitale nisin
on a une sourate tout droit à Biolon et l'étude à Janelo. On a un autre à Yotou d'Agenilo. Parce que le mot John, il y a un autre à Dazini. Il y a un autre à Dazini. وادها والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك دونا فرجا ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث أيها الأخوة آمين جماعة Insta Allah to Jesus manu yo me kia na lo toke. Pia wo ina join. Koma no join. Aya ti ave kai. Ona ni aya ta kursi. Abi bere a bu Olorun. Yes. Fun yin. Olorun ma ja wa yin ti. Amen. Olorun ma ja wa yin ti. Amen. Il y a des gens qui ont été en train de se faire. Et il y a des gens qui ont été en train de se faire. Pourquoi les gens qui ont été en train de se faire, qui ont été en train de se faire, qui ont été en train de se faire, qui الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء واسع كرسيه السماوات والأرض ولا يهدوهما وهو العلي العظيم اجازه بامين امين اجو كله جماعه بسم الله سوره الناس يوكا لا قنوا بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس سورة الفلق أيها كان بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النباتات في العقد ومن شر حاسد إذا حسد سورة الملك لوكوتي يا بني شيباي راجوا مستر الله تجي سمانو سورة الملك very powerful That's a good sunnah. No, what are sunnah di dinner. But you made the general floor. I'm only sunnah. And sunnah. I don't know God. Subhanallah wa alhamdulillah astaghfirullah la ilaha illallah wa subhanallah wa alhamdulillah la ilaha illallah subhanallah wa alhamdulillah astaghfirullah adi suratul mulk ibafu gbogbo to ba fe so subhanallah wa alhamdulillah lati le ba won fun adura ele la ilaha illallah subhanallah wa alhamdulillah astaghfirullah la ilaha ati gbogbo awa ore won subhanallah wa alhamdulillah astaghfirullah yes so much what is subhan Subhanallah, walhamdulillah, astaghfirullah, la ilaha illallah.
لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله أنا مكي أبشر فمبا مستاولا تجي سمانو asi ti ni gbagbo gege bi oro yoruba won ni ta ba ti da mi sori won ni yo sade lele baba ti na ka dada si mi sa ola tu tun anu gogo ata na ka su wana dada ti be pele ni koka wa na ba ti toro ore fun won oluwa ko sori be ni koka wa na amen ba ti toro idunu fun won atebi won oluwa ko si dunu ba wa na atebi wa amen gogo ti je bi su manu oluwa ma je o pare lai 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 amen amen channel mi ko mo tun ya si un very large family ni Oluwa Mustapha gbe bi na lasiri amen Oluwa ma je ka bi na o fo lai lai gbe yin te wa nu na bi na Oluwa ma te ba nu je ti yin suratul muluku ni abe se pelu gogo joko la manfa ni joko le yi e dakun to daju ni ka farabale tori Olorun ko rere o le je ti gogo wa أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي يهدي الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة يبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور ثم ارجع البصر كرتين يا قلب إليك البصر خاسيا وهو حسير ولو زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربه عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا ويلتقوا تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم حسنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا النذير وكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير فاعترفوا بذنبهم فسوقا لأصحاب السعير إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور ألا يعلم من خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور أمنتم في السماء أن يعشب بكم الأرض فإذا هي تمور أم أمنتم في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم وكيف كان نكير أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون قل هو الذي زرعكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين لما رأوا الفتى سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون
قل أرأيتم إن أهلك بي الله ومن معي أو إيمانا فمن يجير الكافرين من عذاب أليم قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل أرأيتم إن أسلمكم غورا فمن يأتيكم بماء معين الله رب العالمين الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم Amen. Et nous avons dit que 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 nous avons Il y a mille questions comme ça. Tu me fais que ça me termine ça. Tu es là, flashback. Avant que tu aies un samedi. On va venir avant que tu aies un samedi. Tu vois, tu es là. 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 On va sortir la tête. C'est une manche. Et là, il y a aussi les mots et tout à fait. Et donc, on va finir ça. C'est une manche. Si tu fais voir en Amérique, tu es venu en lui, tu es venu en plein, tu es venu en plein, tu es venu en lui. Si tu fais vite, tu es venu en lui. Tu vas y aller beaucoup, c'est une manche. On a le suisseur et son liberté. On a le pays de côté. Après, on a le calico. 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 Alhamdulillah. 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 Alhamdulillah, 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 rabbil alamin. Tari ngati won sa dura bi le kan, fofo kan tan baba kasile bi. Lati bi tan ti bere bi tan de lu, e gbon kan ta lu bere. An ta lu inu mi do ti gbo fe. Alaja e fo mi. Olorun ti o da yin ju, ti o da yin joko, isara ti je ma gbo mi o. Olorun da yin joko so ni ti e. Alhamdulillah. E ma wa dupe ti las, e ma dupe ti patipa. I'm very happy. You're not doing it. Vous avez un camp, mais dit que tu as un camp, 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 tu as un
ninu ato ti olorun toju sara baba yin tolorun ti ma ba yin transfer sara mama yin o le yin fi da be se da baba yin da yin fi da gbogbo ojo te lo laye mo je mo nira mo fi baba yin toro fun yin baba to bi yin baba yin da le yin na fi da ti baba yin o ba da in ti o jade lara re o ni da mo wa fi baba yin toro fun yin e ni je koro amen e ni ma ba ni je gbogbo ọdún rẹpẹtẹ tó tẹ́lù láyé àwọn ọmọ yẹn ọdún tẹ́lẹ̀dá tẹ́sí fẹ́ gẹ̀ lẹ́yìn o ṣùgbọ́n gbogbo iye tí ìbá jẹ́ 65 alhamdulillah lágbára ọlọ́run ẹ̀ sì 70 ẹ máa ṣe 80 tó bá ti tó yín kẹsọ o ẹ̀ sì 90 ẹ máa ṣe 100 120 nkọ ṣé kó máa lọ bẹ́ẹ̀ 120 ti tó ẹ jẹ́ àwọn ọmọ sọ gbogbo ọjọ́ tó kù tẹ́ lò láyé àtọdún tó ẹ lò láyé ẹ ní fí àìsàn ló gbà bàbá yìí ẹ ń dójú tì wá wá kù ẹ lọ jẹ́ ká tètè lọ sí yín ẹ ń dísítọ́pù ayé wa ọlọ́run ní dáhùn ọmọ yín bẹ̀ fún yín lágbára mo fi bàbá yín tọrọ fún yín àkọ́kọ́ nìyẹn mo fi màmá tó bí yín tọrọ fún yín téèyàn bá gbé nǹkan tí ò dá sínú ilẹ̀ ilẹ̀ yẹn ò ní pòdúsì tó dáa tó yẹ pé ilẹ̀ tí ò dá lẹ gbé nǹkan sí kò ní pòdúsì tó dáa tó yẹ pé aṣálẹ̀ lẹ fi nǹkan sí tẹ bá gbé nǹkan sí bẹni tí ó mú jáde nǹkan tí ò wúlò ni màmá yín dá bàbá yín nígbà tí bàbá yín plant nǹkan sára màmá yín torí pé màmá ti ní náà dalẹ̀ ìfi dá mo fi màmá yín tọrọ fún yín ẹni mọ̀ bànújẹ́ ẹni mọ̀ bànújẹ́ àwọn àfáà tí wọ́n jókòó sọ yín lórúkọ mo fi wọ́n tọrọ fún yín ó di mẹ́ta gbogbo àwọn àfáà tí wọ́n gbé yín lọ́wọ́ torí pé àwọn náà dá ni níjọ tí wọ́n sọ yín lórúkọ lẹ́yìn fi dá mo fi àwọn àfáà yẹn tọrọ fún yín gbogbo ọjọ́ tẹ́lù láyé ẹni mọ̀ bànújẹ́ o ẹyẹ ń gbé lórí mẹ́ta torí àsìkò gbogbo àwọn ọmọ tọrọ ń gbé yín wọn á yàn wọn àyànjú lójú yín o bẹ́ẹ̀ ni mo tọrọ fún ìyàwó yín náà ẹni mọ̀ bànújẹ́ o wọn ní kí kù rọjú yín lé wà á mú mára ní o ó ti bá bólúgbọ́n ó ti dé bárẹ̀sà ayé ò ní bẹ̀ fún yín o mo fi ẹnu kí àwọn bọ́dà wa yín náà mo rò pé àwọn ni sùmọ́nù làwọn náà àwọn sùmọ́nù tó wà nínú fẹ́ rí iwájú torí àsìkò ojú yẹn kan wà gan ẹ má pè gbogbo sùmọ́nù family tó bá wà ní ní àwọn gbogbo sùmọ́nù family I want to see you here sùmọ́nù family àti pé mo sọ pé family as a whole ìbá ìjẹ́ ìyàwó tẹ́ ti fẹ́ wọn tẹ́yìn náà ti di family tẹ́ ti di sùmọ́nù I want to see everybody here gbogbo ìdílé sùmọ́nù lápapọ̀ sùmọ́nù oyin yóò bá pè títí tó di sùmọ́nù ọlọ́kọ̀wọ́lá sùmọ́nù ta kọ́kọ́ tó jẹ́ aláràǹsẹ̀ fún ànábì wa muhammad léèdì pé ànábì fọwọ́ ẹ̀sọ̀ yà wípé tí gbogbo àwọn èèyàn bá ń wọ náà àríjá náà tí ó bá pe sùmọ́nù tí ó ti wọlé kò máa sọ fọlọ́gbé ọlọ́run á òkè nìkan ọlọ́kọ̀wọ́lá sùmọ́nù iṣẹ́ tí ẹni yẹn ṣe fún ànábì tánábì fi lè fọwọ́ ẹ̀sọ̀ yà gbogbo ìdílé sùmọ́nù lápapọ̀ ẹni mọ̀ bànújẹ́ ẹ sì ń bí ní kẹsàmí ẹ gbogbo ìdílé sùmọ́nù lápapọ̀ ẹni yọ dànù bí ọmọ wọ ìdílé yín ga ẹdẹ lórúkọ tó ta ẹni tí ó burúkọ yẹn tó ní wá ẹ fún mi ló wà dó àyẹn gbogbo ìdílé sùmọ́nù lápapọ̀ ẹgbẹ́ mi náà ọjọ́ lọ ìdílé sùmọ́nù tó bá wọn tó wọn bá 5 members sùmọ́nù ìdílé lò má sá padà sẹ́yìn ibi tá a fẹ́ tó wà lóra ọlọ́run lé wa kún lórí ọpẹ́ àwọn alájí wa ṣó àga wọn làwọn ò ṣe sùmọ́nù sùmọ́nù inú àwọn dòkó gbogbo ìdílé sùmọ́nù ò ṣe dáadáa ọlọ́run má fi kú tu yín ká ìdílé sùmọ́nù má fa àrùn tu yín ká bẹ́ẹ̀ ṣe ń dìde tẹ̀léra yín yìí ẹ̀ nípa burú gbà lọ́wọ́ ara yín o gbogbo àwa táwọn wà nílé ní ká sàmì fún bọ́dà wa tá a dìde torí tí wọ́n tá a tẹ̀lé wọn wá wọn ò ní bábà tọ̀ fọ́ sílé wa o ọlá bisimilahi rahman rahim law anzalna hadha alquran ala jabalin la ra'aytahu khashi'an mutasaddian min khashyati Allah wa tilka la mufadu nadhibu hadhihi an-nas yatafakkaru huwa Allah alladhi la ilaha illa huwa 'alim al-ghaibi wa shahada huwa ar-rahman ar-rahim ija kama asya kama tania hada ma mun ta insha Allah huwa Allah alladhi la ilaha illa huwa al-malik al-quddus as-salam al-muhmin al-muhaymin al-aziz
الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق الباري المصور له الاسماء الحسنى يسميه الله ما في السماوات والارض هو العزيز الحكيم ولا حول ولا قوه الا بالله يعني شريفه وانيته ليه kale igbadun ara wa elujoko adupe lowo e fun chiefs ono to pe 65 lane oluwa abe pe a se ju be lo a se 75 amen a se 85 amen a se 95 amen a se 105 amen titi tolo ma ni oya o a dupe lowo re fun gbogbo nkan to ti se fun brother wa owo amarokio amen won ati family e wa ma dabobo mi loruko jesu amen ani fe ise mo amen loruko jesu amen a dupe lowo re fun gbogbo nkan to ti se fun gbogbo awon to wa nbi na to wa ba ojo awon na ase ru e o amen won ase to ma munu won du amen loruko jesu amen. Thank you so much. We really appreciate you, sir. Yeah, but maybe Moba she might be not really too long. Ali, you look really good now. So just bear with me, okay? I see you, Alaji. I am so happy to join my dear brother, Alaji Tunji Sumon. Oruko mi ni Chief Olusegun Badipe. Omo Ago Okolawa, lati Abeokuta. And I've gotten to know my dear brother, Chief Sumon, with his wife. I cannot think of a better couple than both of them. So, Ejeka Gbadura, I'm really happy to be here for them. Olorun Oba, I give you all the praises, and we come here today to celebrate the 65th birthday of our dear brother, Chiefs Tunji Sumon. E jowo Eletumare ni ojo gbogbo e je ki o le ma grow in your spirit and in everything that you have come to give him to become today. Lord Almighty, we also give commend his family unto you. Please give them happiness, give them healthy life. And then kondesi marije kon marije kon mari adupe eledumare fun gbogbo awon ti a wa nbi bi bayi na ba kon atawon to tun wa lati ko adupe pe gbogbo yin e le wa join wa won se to eyan kin se ore ju bayi lo. Just coming, when I heard that a lot of people are coming from Lagos, money Chief Sumon, this is wonderful. We will all be there together today and have a wonderful time. So mo dupe o e de se gan Alaji fun opportunity lati le gbadura fun brother wa Chief Sumon. Thank you so much. Thank you so much. Ma class make me Alaji Shuaga ki mo sadura fun. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo ki gbogbo yin te ba wa wa si bi wa se ajoyo fun brother wa won se ma lo si meka inshallah Alaji musibawo Olatunji Sumon inshallah. Mo ba yin yo e ku orire Chief Sumon mo ba yin yo emi yin to se 65 mo se so a se 70 80 90 100 120 o de ku iyen okunrin pe yen Olorun to ba di 120 pe la lafia on le ma biche gbogbo yin te wa wa si bi bayi te wa ba won ajoyo lati ori my brother Alaji Chief, double chief. Musiba Tunji Sumon. Ishoro ti ene kokon ma ri ninu wa Olorun so ipe ohun a so di irorun meji kolon so di ogbon irorun fun gbogbo wa. Bismillahir Rahmanir Rahim.
Alamo Nashira Halaka Sadraka. Wawadana Anka Wisraka. Allafiya Kada Taraka. Warafana Laka Thikraka. Fa'inna Mali Wisri Yisra. Inna Mali Wisri Yisra. Faisa Farakta Famsab. Waila Rabika Farigab. Ana. Eya Fami. Tewa Luri Toko. Awa Imamuru. Awa Nimulen Lodomo. Awọn olori imam wa osinbilenu Abdulrahman Dr. Abdulrahman Adeshokan and ebamijise fun won Imam Haj Fatai Adeniji kosi eni to le sun ni esan ore to da fo lohun oba ma ke sura duwa fun yin bismillahirrahmanirrahim wa du'a walaili sasaja Mawada karabuka wa makola wala lahiratu hayru laka minaliula wala saufa yutika rabuka fatarido alam yajidika yatima faawa wawajadaka dola fahada wawajadaka haila fadina famali yatima falatakhari wa masaila falatanhari wa mabini mati rabika fadis salamu kaula mi rabbi rahim. That is greeting. The greeting of peace and blessing for everybody. Natori Chief Sumon. Salamu kaula mira biroim. Salamu kaula mira biroim. Salamu kaula mira biroim. Bismillahi rahmani rahim. Kuli huwa Allah wa ahad. Allah wa samad. Lamu yalidi. Walamu yuladi. Walamu yakun lahu kufu ahad. Bismillahi rahmani rahim. Alhamdulillah rabbil alamin arhamani rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta 'alayhim ghayril maghdubi 'alayhim waladdallin amin shibulomo obayo anje ke shiwo horeda tete belala fia atomo tomo. On this occasion, I want to say big thank you for everybody that attended my 65th birthday. First of all, I want to thank Almighty Allah for keeping my life to this point. This 65 is not just a celebration, it's a thanksgiving because of for the past few years what I went through my earth and through COVID. But we just have to thank God. It's not just gathering people together and just eat and eat. It's just thanking. And I thank God. And Afa, I thank you for coming to recite the Quran for me. And my people from Nigeria, Shaba? Shaba Kela? Baba Primate, that's the former Primate of Nigeria. What did he buy? Because of my birthday. Baba, thank you. And I have some other friends that Kabi Ezealake sent, my friends. Everybody is important to me here. My family, we are all together. Hello, Nijeka Yarawa. I want to get a question about it. Thank you. I would like to give a mic to Primate. Ẹnu agbalóbi ti máa ń gbó ẹjọ́ sáà má bínú pé the Lord be with you and also with you. Lord, we pray that all the prayers have been offered to you here today you will accept and give effect in the life of our brother and all who are here to rejoice with him. And
As we continue in this celebration, let us experience your presence among us. Amen. Banish all evil. Amen. Banish all wickedness. Amen. And let this ceremony, this celebration, be to your honor, to your glory. Amen. And let it be the beginning of greater things to happen in the life of this our brother and his family. Through Jesus Christ, our Lord. Amen. Tolamna anfusana wa in lam takfir lana wa tarhamna lanakunanna min al-khasirin. Allahumma rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmata innaka antal wahhab. Allahumma rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina adhaban. Tawaffana muslima wal ikna bis salihin. Allahumma arzuqna bi qawli لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله الحمد لله الحمد لله رب العالمين من في سماء الله من في سماء الله أبجع سفوق لاي من في سماء الله. Thank you so much everyone. Thank you. Assalamualaikum.